Africa Content TV. Ìyá ìbá mi sọ̀rọ̀. Wà láì tà láì, sọ́mọ́dì láì. Ìyá ìbá mi sọ̀rọ̀. Almaroof. Ẹni mo wá délé rẹ̀ l'Amẹ́ríkà rè. Almaroof rè. Kẹ̀pẹ́ ojú pèlé o. Ṣé rí kò yé ẹ̀yin? Ṣùgbọ́n wà láàmì òbínú. Torí wípé ẹtẹ́ nífẹ̀ẹ́ sí òun ní Sunday Igboho. Ọlọ́run sọ̀rọ̀ yín dayọ̀. Bọ́ọ̀lù ṣe dáa tó ọ̀rọ̀ wá da jù bẹ́ẹ̀ lọ. Igboho. Gbọ́ bí babaláwo kan ṣe dá fáni. Ẹni táà torí ẹ̀ táà sò táwa òwò. Máa pe kábíyèsí kan sì. Ọba tó pọ́ Fúlàní tó pọ́ fàájì. Dr. Sanusi, ẹ wọ́n wọlé. Dr. Sanusi ẹ máa wọlé. Ta lọ́lọ́run máa wọlé. Ẹ jẹ́ ká pe Dr. Túndé Ọ̀gẹ́ní. Dr. Túndé Ọ̀gẹ́ní bí wọ́n ṣe sọ fún mi. Kábíyèsí ọba tí wọ́n ní kí n pè. Kábíyèsí ọba tí wọ́n ní kí n pè rè o. His Royal Highness. Kábíyèsí ọba Bàrígà ẹ̀ máa wọlé. Ọba ní Bàrígà ẹ̀ máa wọlé. Ẹ ní sùúrù. Gbogbo òwe tí ń bẹ lọ́wọ́ bí ni pè. Sáìdìrẹ ọmọ yìí náà máa tẹjú mi mọ́lẹ̀. Torí Igboho ni o máa níbu sí báyìí. Pé ọmọ mi lẹ tó ń bá mi jà torí rẹ̀. Wà láì tà láì súnmọ́ bí láì. Ìtọ́jẹ́ wà nílé mi. Wà láì. Ó kú bíi ọ̀sẹ̀ mẹ́ta tí ìyá ó kú. Ìyá bá mi sọ̀rọ̀ lórí fóònù. Ẹni tó wá bá mi sọ̀rọ̀ ń sìn. Ó ní mo ti fi nǹkan kan ránṣẹ́ síyàwó rẹ̀ o. Gbogbo nǹkan tẹnu oúnjẹ, iṣu àti èlùbọ́. Ìyá òun kí mọ́wàá àti ibi òkú ẹ̀ wà láìtàláì. Bí a bá dè mọ́lẹ̀ wọ́n jà. Ìdí nìyẹn, mo ní ẹ máa rán Bẹ́sì, máa rán agbádá mi nílẹ̀. Wọ́n gbọ́dọ̀ sòkú ìyá yìí lẹ́yìn mi. Ẹ̀yin kábíyèsí ọba ńláńlá tẹ wà ń jókòó. Mo kì í o. His Royal Highness Ọba Adébáyọ̀ Adélé Ọwá Ajero Nìjòrò Èkìtì Ẹ káàbọ̀. Bàbá Johnson Fọlọ́nsọ Adéríyè di Akíyẹgúnlẹ̀ of Ayégúnlẹ̀ Èkìtì. Dr. Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó. Ọba orílẹ̀ Kẹ́ńtà àwọn èèyàn dúró tán yányán. Níbo ló wà? Gbọ́ kábíyèsí wà. Àwọn ọba tó dúró tán yányán nìyẹn. Ọba orílẹ̀ Kẹ́ńtà. Kẹ́sàrì Àdá Adábọyìn. Wọ́n ní kí n kí yín o. Ọba orílẹ̀ Kẹ́ńtà wọ́n ní kí n kí yín dáadáa. Yes, wọ́n ní kí n pé Dr. Ọba Ahmed kò sí wàhálà ẹ̀sìn o. Àwọn èèyàn gan fẹ́ rí wọn ká máa bọ̀ ń bì yìí. Yes now. Ọba Ahmed ọjọ́ra ọlọ́jọ́ra àtọ̀jọ́ra ẹ̀ káàbọ̀. Ọba Ògúndánà Akíwáńdé Oníkòyé Ọ̀fìnkòyé Èkìtì ẹ̀ káàbọ̀. His Royal Majesty Ọba Kọ́ládé Ọládípúpọ̀ James Olúwa.
wa da mi lare olupoti of ipoti e ka bo sori eto yi ero to wa nta ju tinu ile lo isoyame majesty jagun olu tilu somolu bariga.